ori ta la nbi won a tun gba pali e pada so emi da ro ko wa ninu ofin Nigeria pe pali oni kaluku lo ye ko se kini owo ele ko ma owo ele ye ko wa pali mi to nbe loda laji si o to meta ti mi o ri gba di mo se nba n soro eni o ba ti to ba ti kuro e ni gba pali yin ko seni to lo ti oni pada kilode I don't know ko seni to lo ti oni pada ti oni pada eh afi to ton gba ku loko ah oro nla le so yo oro nla ti alaji ba gboro yi o ma dabi pe emi o ona ba nikan ni keda o ma be seni to ba ma pa yan ti o le jiyan iku yi ki la ma se njo kan gbo na eh so ki la nbe ru ku yen alaji pade wa loju ona o le da moto yen duro eni en gbe mi lo so su tu eh ki lo sele eni ewa mo wa try lati salaye fun o pe nko ba ba lo se mi eni ewa mi o fe lo mu mi ri gp so doctor ni won so o lati da mi pada o kan so fun mi ni pe kin bo le mi moto yen ki se kini pe kin pada sile inu le ndun yin o sa yen ni mo nurse di oni olomi eyi ti mo fi kuro yi ija agbo ni to de lagbara gidi ogun ọdun emi emi o ma bẹrẹ si calculate e o lati ya 2022 yi tori ba fọ mi tabi nuhun mi lati asiko yi lọ Wasaide mi o ni pariwo elomi iwo ni ma ma pariwo debe e ba mi wo 1990 si 2022 that's 32 years so e wa so pe achieve nkan kan mi o achieve ohun te n so e ra le nbe seri lu ta gbe lowo a n fi n bura aso ẹni to ba fi bura aso igbẹyin aye o n tọwo o ni da ohun re ku sanre sankobi amunijẹun alawo amunidebi tẹnikan o deri wọn o gbọdọ fi kini ibura fun yẹn eyan kan igi ajere o ti wọn ba parọ pẹlu ẹ bo ṣe wa yi igbẹyin aye o n tọwo o ni da o ṣoro lati fi bura to ba jẹ pe nkan mi wa ta tun le pe pe o worst oruko mi wa ta le fun categorically ni mo n so fun o worst then ise te n se o dabi ẹni pe iberu le fi n sise iberu ni why to fit why se alaji buru be yen alaji ta n wo ton ma n ta ma n wo lori stage ton ma n jo ton ma n se alaruya ni won eyin le wo be e mo pe italeyin ri e rinu ile